Jesus, you love me too much, too much, excess love. Jesus, you love me too much, excess love. Jesus, you love me too much, excess love. Welcome. Your love is kind. Your love is patient. You fill my heart with so much peace and joy. You're amazing. You're welcome. You make my life feel brand new. All your promises are yeah, and amen. You're not a man, you never lie. Jesus, you love me too much, Too much, excess love. Yeah, Jesus is love. me too much, Too much, excess love. Jesus, you Begin to worship. love me too much, excess love. Too much, excess love. Your love for me too much, excess love. Too much, Jesus, you love me, oh. You gave your life for me. What manner of love is this? What manner of love is this? God, give it all for me. Too much, excess love. Too much. You love me too You are welcome. You are welcome, my people. Holy Spirit, have your way. Thank you for loving me. Jesus loves you. Jesus loves us. He loves us too much. Anywhere you can view me, begin to appreciate God. Begin to appreciate God. Begin to appreciate God. Jesus loves us. He loves you. He loves me. He loves you too much. Appreciate Jesus for his great love over your life, over my life. Glory be to the Lord in the highest. Arẹwà tó ju arẹwà lọ. Ọ̀jọ̀gbọ́n tó ju ọ̀jọ̀gbọ́n lọ. Ọlọ́run á gbé ọ̀gá gba ọpẹ́ wa. Amen.
ẹ máa ń bá mi sọ̀rọ̀ kan ní àṣálẹ́ yìí. Holy Spirit is saying something to me tonight. Gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi. Whosoever that is hearing me. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe dáàbì gbà àwọn àdúrà kan lálẹ́ yìí. How you are going to do it, that we are going to pray ẹ some má prayer gbàgbé points wípé tonight. ìgbà tá a gbàdúrà débì kan lánàá. Don't forget when we prayed to a certain point yesterday. It gets to a stage that there is nothing we can do than to praise our prayer. Ó dé ìpele kan tó jẹ́ pé kò a ò ní ohun mìíràn láti ṣe ju láti gbé ohun ẹ̀bẹ̀ àdúrà wa sókè. Lórí àwọn ìjìnlẹ̀ májẹ̀mú òkùnkùn. On the mystery of the covenant of darkness. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú. Before we continue, Bí ẹ ṣe ń wọlé yẹn bá mi share as rẹ̀. you log in, begin to share it. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ yẹn ní máa ní. Amen. Ẹ bá mi share rẹ̀. Help me share it. Ohun kan wà tí mo kíyèsí. There is something I observe. Bí àwọn èèyàn ṣe ń join ìpàdé iná ní àwọn ẹ̀rí. The more people are joining this program, the more their Ẹ̀rí tiẹ̀ testimony. náà máa dé lálẹ́ And yìí. your own testimony will come tonight. Ẹ̀rí yẹn máa dé. Your testimony will Ohun come. kejì tí mo kíyèsí. The second thing that I observe, Àwọn kan ò ní ìgbàgbọ́ tó. some people don't have faith. Wọn ò mọ̀ wípé Jésù wà níbi táwọn yẹn mọ́ They wà don't ńbẹ̀. know Jesus is where you are, that the Holy Spirit is Bó there o with ṣe you. connect mọ́ mi lọ́wọ́lọ́wọ́. As you connect with me right now, Tí mo connect mẹ́. and I connect with you, Ohun ìyanu kan máa ṣẹlẹ̀ nínú ayé and rẹ. miracle things will happen in your life. Ohun ìyanu tí o lérò rí ni. Miracle things that you never think of. Bọ̀ ní àṣálẹ̀ yìí, But tonight, Ọlọ́run ìpè àti agbára. the God of my calling and Ó power, yá kó ṣe wọ́n lóore. favor them. Kọ́lọ́run kó ṣe ẹ́ lóore. The Lord will favor you. Olúwa fún mi ní àdúrà kan. The Lord gave me a prayer point. Mo pe àwọn àdúrà kan lánàá. I called some prayer points yesterday Bàbá parí ìpàdé. after the program. Ọmọ mi kọ́ wá fún mi ní ọ̀rọ̀ kan, ó bá mi sọ̀rọ̀ kó dẹ̀ dùn mí. One of my child talked to me and I felt the pain. Ó ní woman kan bí ọmọ. She said a woman gave birth, Bó dẹ̀ ṣe ń bí ọmọ yẹn tán. and after giving birth, Ọmọ wà òun dẹ̀ jáde kúrò láyé. the child is alive, but the mother died. Lára àwọn májẹ̀mú omi. Among the covenant of water, Ó ní kí ẹlòmíì ti dá májẹ̀mú péjọ tó ń bá tó kó lè má mọ̀ ó is pé for májẹ̀mú yẹn ń bẹ some lórí people òun. to like make a covenant that the day that they will Ẹlòmíì give á bí birth, ọmọ tán. some people will give birth Òun á dẹ̀ padà lọ sọ́run. and they will die. Májẹ̀mú burúkú ni It's májẹ̀mú an omi. evil covenant. Ṣùgbọ́n mo fẹ́ ká pe àdúrà kan Olúwa fún mi. The Lord gave me a prayer point. Olúwa Lord, rán ìṣẹ̀dá ayé mi padà níbi táyé rán. restore back my destiny from where the evil ones have sent. Ẹ lè di ọwọ́ mú rí báyìí. You can hold on to your head. Ẹ jọ sá nínú ẹ̀mí Olódùmarè ni mo ti gba àdúrà yìí. I received this prayer in the spirit of the Most High God. Iṣẹ́ tí òkùnkùn rán ìṣẹ̀dá mi. The work that the evil one sent my destiny. Mo rí ìṣẹ̀dá ẹnìkan tó ń rìn káàkiri. I can see someone's destiny walking Ó about. dúró nígbà tó bá lè yẹn sọnù sínú igbó. He's just wandering about. Ìṣẹ̀dá yẹn ń pòǹgbẹ fún omi. And the destiny is thirsty for water. Ìran yẹn lè mú wá ní Olúwa ta That lẹ́yìn. revelation was so powerful, and I Wọ́n was ní asking ẹnìkan God wà who nínú is this? ìpàdé àṣálẹ́ And yìí. God said there is someone in the program Ó wà tonight. láyé. You are alive, Ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tá a rán ìṣẹ̀dá ẹ̀. but your destiny have been sent an errand. Wà á ké níbi You tó will wà. cry out wherever you are. Ẹ̀mí mímọ́. Holy Spirit, Dá ìṣẹ̀dá akóredé padà níbi táyé restore rán. back my destiny from where the evil one sent it. Dá ìṣẹ̀dá mi padà níbi tí èṣù rán. Restore back my destiny from where Dá Satan sent ìṣẹ̀dá mi it. padà níbi tó gun ìdílé Restore rán. back my destiny from where the battle sent it. Ogun ìdílé Our household family warfare. household warfare. Níbi tó gun ìdílé rán. Where household warfare Olúwa has dá sent my ìṣẹ̀dá mi destiny. padà kúrò Father, bẹ̀. restore back my destiny. Olúwa ṣàwárí ìṣẹ̀dá mi. Locate my destiny Lágìjù tó sọnù in sí. the wilderness where Ẹni pé it mo has ti ń been ní lost. àdúrà yẹn ó ti ń le You díẹ̀. can see that I'm calling those prayer Ṣé rí points. ẹni tó ní àdúrà yẹn That person that holds that prayer níwájú Jésù tó rán mi níṣẹ́. before Jesus that sent Ó ní kí me n sọ fún ẹni yẹn. asked me to tell Tó the bá gbàdúrà yẹn person lálẹ́ yìí. that if you pray that prayer tonight, Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí í dáa fún un. things will begin to work smoothly Nǹkan for bẹ̀rẹ̀ sí you. í lọ déédéé Things fún will un. be going smoothly for you. Ẹ̀mí mímọ́ Holy Spirit, rán ìṣẹ̀dá mi jáde.
Restore back my níbi tí destiny ayé fi pamọ́ sí. from where it has been hidden. Rán ìṣẹ̀dá mi jáde Restore back my níbi destiny tí òkùnkùn fi pamọ́ from sí. where the darkness hiding. Rán ìṣẹ̀dá mi jáde Restore back my destiny níbi tí agbára òkùnkùn fi from pamọ́ sí. where the power of the evil one Rán has ìṣẹ̀dá mi hidden. jáde Restore back my níbi tí destiny èṣù fi pamọ́ sí. from where the devil hiding. Rán ìṣẹ̀dá mi jáde. Bring out my Gbà destiny. jáde kúrò nínú ìrìn àjò Bring out my tí destiny from the ìṣẹ̀dá mi journey tẹ̀lé. that my destiny embarked Ẹ on. gbàdúrà. Ẹ̀mí mímọ́. Ìṣẹ̀dá Akóredé dọwọ́ rẹ Olúwa. Rán jáde níbi tí ayé fi pamọ́ sí. Rán ìṣẹ̀dá mi jáde níbi tí ayé ṣẹ̀dá rẹ̀. Rán ìṣẹ̀dá mi jáde. Ramba soto korada lekete dua sora bala. Rán ìṣẹ̀dá mi jáde níbi tí ayé rán lọ. Níbi tí ayé rán ìṣẹ̀dá mi lọ. Olúwa rán ìṣẹ̀dá mi jáde. Rán ìṣẹ̀dá Akóredé padà sílẹ̀. Aginjù tí ìṣẹ̀dá mi sọnù sí. Olúwa mú jáde kúrò ńbẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ní àdúrà yẹ gbà ní aginjù tí ìṣẹ̀dá ayé mi wà. Olúwa pè jáde. Olúwa pè jáde. Jésù Olúwa wa. Amen. Ẹ̀bá rí tí mo rí ẹ̀bá gbàdúrà yìí. Assuming you can see what I'm saying, you'll be able to pray this prayer very well. Ìṣẹ̀dá àwọn kan ti sọnù sí aginjù. Some people destiny are lost in the wilderness. Gbogbo ọdún tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ lò nínú ògo. All the years that the children of Israelites want to use in glory, Nínú aginjù náà ti sọnù they sí. use this in the wilderness. Wàá di ọwọ́ yẹn mọ́ orí. You will hold your hands onto your head. Ìṣẹ̀dá John Kóredé ọmọ The Adéròmú. destiny of Ajayi Omobolole, Ó yá padà níbi táyé rẹ̀. come back from the journey that the evil Ìrìn one àjò sent asán you. tí ayé rán. That evil journey that the evil one sent you. Ìrìn àjò òfò tí ayé rẹ̀. That evil journey that the evil one sent Ìrìn you. àjò má tètè débi ìmúṣẹ ìlérí. The journey that they don't want you to get to your promised Ìṣẹ̀dá land ẹ̀wọ̀ on ẹ time. bá ìṣẹ̀dá yẹn sọ̀rọ̀ padà. Come to your destiny, come back. Jáde níbi tí ayé rẹ̀. Come out from where the evil one Ẹ sent gbóhùn you. sókè ẹ sọ ní àdúrà. Prayer. Ìṣẹ̀dá mi jáde níbi tí ayé rẹ̀. Ìṣẹ̀dá Akóredé Adéròmú jáde kúrò níbi tí ayé rẹ̀. Ìṣẹ̀dá John Kóredé Adéròmú jáde kúrò níbi tí ayé rẹ̀. Ìṣẹ̀dá John Kóredé Adéròmú jáde kúrò níbi tí ayé rẹ̀. Ìṣẹ̀dá John Kóredé Adéròmú kúrò nínú aginjù ìrìn àjò tí ayé ti ṣẹ̀dá ẹ̀ tí ayé rán ẹ lọ. Ìṣẹ̀dá mi jáde padà kúrò níbi ìrìn àjò tó ń rìn tí ò pé ọ. Ìrìn àjò tó ń rìn tí ò mógo wá. Ìrìn àjò tí ò ń rìn. My destiny come out from the journey of wilderness. Come out from the journey of wilderness of wickedness. Marupia la katandari koprobra. Come out from the journey of wilderness of wicked people. Come out. Nínú ìrìn àjò tí a rán ẹ. Nínú gbólóhùn tá a rán mọ́ ìṣẹ̀dá yìí. Ìdúbà alátòkúròdé sédò àràbà. Ìṣẹ̀dá mi jáde kúrò níbi táyé rán ẹ lọ. Níbi tí ìṣẹ̀dá òkùnkùn rán ẹ lọ. Níbi tá ìrìn àjò asán, ìrìn àjò mọ́fo, ìrìn àjò mọ́tètè ṣàṣeyọrí. Ìṣẹ̀dá mi jáde. Jésù Olúwa wa. Amen. Mo rí ìran Ọlọ́run. I can see the vision of Ẹ God. gbàdúrà yìí. Pray this prayer. Ẹ gbà á o. Pray it. Ẹ gbà á o. Pray it. Gbogbo agbára tó sọ ìrìn àjò ọdún kan di ọdún mẹ́wàá mọ́ mi lọ́wọ́. Every power that turned a year journey to 10 years journey Kí agbára in yẹn ó my dòkú. life, let that power become Gbogbo dead. agbára tó ń fi ojoojúmọ́ dá ayé mi dúró. Every power that delayed my life Every day. ní Ó ojoojúmọ́ yá gbiná lálẹ́. be consumed with fire Ayé mi tonight. ò gba ìdádúró mọ́. My life no Ẹ longer gbọ́n sókè ẹ delayed. sọ́ di àdúrà. Prayer. Gbogbo agbára tó ń fi ojoojúmọ́ dá ìrìn àjò mi dúró. Ó yẹ gbiná. Consumed by fire. Consumed by fire. Consumed by fire. Every power that is delaying me every day, delay me daily, be consumed by power, by fire, be consumed by fire. Holy Ghost fire consume them. Holy Ghost fire consume them. Holy Ghost fire consume them.
Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. Holy Ghost fire, consume them. In Jesus' mighty name we pray. Amen. This is the top prayer. My destiny come out from the old village. My destiny come out from the old house. Come out from the old village. Abúlé àtijọ́. Yeah, that old village. Come out, ẹjọ́ ẹni tó ní àdúrà yìí mo ríran ni. Those that hold this prayer, please, I can see a revelation. My destiny. Ìwọ ìṣẹ̀dá mi. Come out from the old house. Jáde kúrò ní ilé àtijọ́. Come out from the old village. Jáde kúrò ní abúlé àtijọ́. Come out from the old school. Jáde kúrò ní ilé ìwé àtijọ́. Ẹ̀yin tẹ́ ládùúrà ẹ gbà gidi gan. Those of you that hold this prayer, please My pray it very destiny. well. Ìwọ ìṣẹ̀dá mi. Come out from the old school. Jáde kúrò ní ilé ìwé àtijọ́. Come out from the old village. Jáde kúrò ní abúlé àtijọ́. Come out from the old house. Jáde kúrò ní ilé àtijọ́. Come out from the old house. Jáde kúrò ní ilé àtijọ́. You are going to pray that prayer. Ẹ ó gba àdúrà yẹn. My destiny come Ìwọ out ìṣẹ̀dá mi jáde. by fire, by thunder. Pẹ̀lú iná àti àrá. Nínú ilé àtijọ́. From that ancient Ní house. ìlú àtijọ́. From that old and Ní beautiful abúlé village. àtijọ́. From that village Ní house. àdúgbò àtijọ́. From that ancient Nínú street. ilé ìwé àtijọ́. From that my home Ìṣẹ̀dá school. Akóredé jáde. My destiny come Ó out. yá jáde. Come out. Ẹni mẹ́rin kan wà ń bí. There are 4 people Ẹ here. gbàdúrà yẹn Pray dáadáa. your prayer very well. Ayérayé máa dáhùn lálẹ́ The yìí. everlasting God will hear your prayers tonight. Okú òǹbí tó ti lò ní tó ti wà nínú. That place where you once Ìwọ lived. rìn lọ ní. You only left Ìwọ ló that jáde. place. It's only you that Ṣùgbọ́n live. ẹ̀dá rẹ ò jáde But your bẹ́ẹ̀. destiny is Ẹ̀dá not mi out. jáde. My destiny come Kúrò ní out àtìmọ́lé àtijọ́. from the prison yard of the old ones. Ẹnìkan wà níbi tó ń wò mí. There is someone watching me. Ayé mi jáde. My life come Kúrò out lábẹ́ ọ̀gá àtijọ́. from that old boss. Ọ̀gá àtijọ́. That's my former Ẹni boss. tó ti dé tó ti ṣọ̀gá ẹni tó That tún rí person rẹ that lábẹ́. you worked under and you are still Ẹni see yourself bàbá mi under gbé mi it. jáde. My father bring me out Lábẹ́ ọ̀gá àtijọ́. from that my former Nínú boss. ilé ògbólógbò àtijọ́. In that ancient house. Lálẹ́ yìí lálẹ́ yìí. Nice tonight. Gbẹ́kọ̀rẹ́dé jáde. Bring me out. Májẹ̀mú yẹn bàjẹ́. Let the covenant be Májẹ̀mú ilé destroyed. àtijọ́ bàjẹ́ The lórí mi. covenant of ancient Májẹ̀mú house be ilé ìwé destroyed. àtijọ́ bàjẹ́ The lórí mi. covenant of that my that old school Májẹ̀mú be ọ̀gá destroyed. àtijọ́ bàjẹ́ lórí mi. The covenant of that my former boss. Àdúrà. Prayer. Gbé mi jáde. Ẹ̀mí mímọ́ gbé mi jáde. Kúrò nínú májẹ̀mú àtijọ́. Kúrò nínú ilé àtijọ́. Bàkú sọ́ndórí gèrègé sèndórí àdàbà. Ẹ̀mí mímọ́ gbé mi jáde. Kúrò lábẹ́ májẹ̀mú àtijọ́. Gbé mi jáde. Olódùmarè. Ẹni tó rán mi níṣẹ́. Gbé mi jáde kúrò lábẹ́ májẹ̀mú àtijọ́. Lábẹ́ ilé àtijọ́. Ratokombroko sontori grede. Meketiara kabondori kesenderi garaba. Medekundori gede sondori deli araba. Gbé mi jáde kúrò lábẹ́ májẹ̀mú àtijọ́. Gbé mi jáde kúrò lábẹ́ ilé àtijọ́. Májẹ̀mú ilé àtijọ́. Májẹ̀mú àdúgbò àtijọ́. Májẹ̀mú ibi tá a ti bí ní àtijọ́. Májẹ̀mú ilé ìwé àtijọ́. Ìṣẹ̀dá Akóredé jáde. Ìṣẹ̀dá mi jáde. Ìṣẹ̀dá mi jáde. Ìṣẹ̀dá mi jáde. Kúrò lábẹ́ májẹ̀mú òkùnkùn àtijọ́. Ìṣẹ̀dá mi jáde. Kúrò nínú ilé ìwé ògbólógbò àtijọ́. Ayé mi jáde. Kúrò lọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi níṣẹ́ àtijọ́. Àyádùn ní ẹ̀kẹ́tẹ́ ń dẹnu kúrọ̀bọ̀. Bàbá mi gbé mi jáde. Májẹ̀mú Jésù gbé mi jáde. Kúrò lọ́dọ̀ gbé mi jáde. Dùbàlù kẹtẹ́ndé kìràdánúlé òròdò. Gbé mi jáde kúrò lábẹ́ ilé àtijọ́. Nínú àdúgbò tí bàbá mi kọ́lé sí. Ìṣẹ̀dá mi gbé mi jáde. My life come out from the old house, old village,
old family, old school. Marudi seketonda brada alala. Yes. Olúwa wa. Amen. Ẹ jọ̀ọ́ sẹ́ gbàdúrà. Please I pray. Ẹ jẹ́ kí n gbàdúrà ìrántí mo tún rí. Let me call this prayer point. Ẹ gbà gidi gan. Pray it very well. Ẹ gbà gidi gan. Pray it very well. Ẹ gbà gidi gan. Pray it very well. Ẹni tó fi ìbáṣepọ̀ pẹ̀lú mi, ìbárìnpọ̀ rẹ̀ pẹ̀lú mi pa mí lára. That person that is affecting me through his journey. Through his relative, that is His relationship. Yeah. Ẹnikẹ́ni tó fi ìbárìnpọ̀ rẹ̀, that is àjọrìnpọ̀ rí, àjọpàdé rí, àjọsùn rí, àjọgbélé rí, àjọjẹun rí, àjọsọ̀rọ̀ rí. Eat together, talk together before. Ẹni tó ti pàṣẹ ìbáṣepọ̀ pẹ̀lú mi ní àtẹ̀yìnwá past. The past relationship Tó ti pàṣẹ àtẹ̀yìnwá ìbáṣepọ̀ pẹ̀lú mi pa ayé mi lára. that is affecting my life because of our past relationship. Tó fi yọ ayé mi lẹ́nu. Using that to affect Ìran my ni mo rí life. Olúwa dáná sun nítọ̀. Father, consume such a Ṣẹ́rí person. ẹ̀yin tẹ́ ẹ̀nìran yìí ẹ̀ tó 14. Those of you that hold this revelation, you have to Èèyàn continue. lẹ́tíjọ́ dàpọ̀ rí. You have been a friend with Ọ̀rọ̀ yìí someone. sọ̀rọ̀ pé èèyàn bá èèyàn lò pọ̀ ni mo This tún is sọ not the yìí. matter of Ẹ sá ti jọ rìn pọ̀ rí. You were once friends, Ayé rẹ̀ dẹ̀ yọ ayé ẹ̀ and lẹ́nu. their life is affecting your own Ẹni ẹ̀ life. dẹ̀ fa ogun sínú ayé And rẹ̀. that person has caused you Ó about dẹ̀ to fa live ayé your ẹ̀ life. sílẹ̀. He has launched your Kò life. jẹ́ ó He tẹ̀síwájú. didn't allow you to proceed. Lálẹ́ yìí, Tonight, gbogbo ẹni tó fi ayé rẹ̀ fa ayé mi sílẹ̀. whosoever that is Tó fi using ayé their rẹ̀ own yọ ayé mi life lẹ́nu. to affect your whole Tó fi life, ìrìn àjò tó pa wá pọ̀. using their journey, my journey, Tó fi dá mi lóró. using our relationship to Tó fi affect fogun us, fa sínú ayé that mi. through that they Tó fi fa put ogun person sínú ayé into mi. that through that they put person into Àtẹniyàn our life, àtogun both náà. the person and the battle, Àtẹniyàn àti ìṣòro náà. both the person and the Ó problem, yẹ ẹ máa gbiná lálẹ́ be yìí. consumed with fire tonight. Jésù kò dáná sun yín. Jesus consumed them. Holy Ghost fire consume them. Iná máa jó wọn Ẹ nù. gbàdúrà. Prayer. Gbogbo ẹnikẹ́ni tó ti pàṣẹ orí ọ̀fẹ́ tó ní tàbí tá a jọ rìn pọ̀ tá a ti jọ jẹ pọ̀ tá a ti jọ kọjá papọ̀ tá a ti jọ sọ̀rọ̀ pọ̀ tó rí abáka sándárì rọ̀bà tó fi ń yọ ayé tèmi lẹ́nu ẹ̀mí mímọ́ Olódùmarè Ọlọ́run ìpè májẹ̀mú ó yá dáná sun wọ́n dáná sun wọ́n dáná sun wọ́n dáná sun wọ́n gbogbo ẹnikẹ́ni tá a ti jọ rìn pọ̀ rí tó fi ayé rẹ̀ ní ayé mi lára tó fi ayé rẹ̀ ní iṣẹ́ mi lára tó fi ogun nípasẹ̀ rẹ̀ tó fogun jà mí Olúwa dáná sun bàbá mi dáná sun bàbá mi dáná sun bàbá mi dáná sun bàbá mi dáná sun in the name of the Father, the Son, and the Holy Spirit. In Jesus' mighty name we pray. Amen. Let's continue today's program. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Yesterday, Lánàá, we spoke about the covenant of rivers. a sọ̀rọ̀ nípa májẹ̀mú omi. Májẹ̀mú omi lé. Oceanic covenant is so tough. Kúrò máa parí ìpàdé níjọ́ Friday. We are going to end this program on Friday. A wà mú ìmí lórí ojú rere divine favour níjọ́ Monday. Then we start another one on Monday on the 10th. Onídẹ̀ ní Tuesday. And Ìwé yìí dẹ̀pọ̀ a ò tí ì dé gbogbo tá a lọ. this book is still much. Mo ń láti kọ́ọ̀tì àwọn nǹkan kan kúrò mẹ́. I have to cut some things off. Màá kàn mú àwọn kan tó ṣe gbòógì. I will just bring out some very important points. Mo kí yín káàbọ̀ sórí ìpàdé agbára I yìí. welcome you into this powerful Mo dúpẹ́ program. lọ́gbà yín tá a jọ ń ṣe program yìí. I appreciate every one of us that we are Mo doing dẹ̀ this dúpẹ́ lọ́gbà program yín tẹ̀ ń together. share rẹ̀. And I appreciate those of you sharing it. Bíbélì wípé The Bible says ó dẹ̀ ti pa ìwé májẹ̀mú ni rẹ̀. he has destroyed that covenant Ètò book lòdì sí wa that is contrary against tá a us, kọ lòdì nínú ìwé òfin. that is written in the book of law. Ó kàn máa gbélébùú. He has nailed it to the cross. Ó ti bà ìwé májẹ̀mú ni, He ó pa has ìwé májẹ̀mú ni blotted rẹ̀. out that Gbogbo májẹ̀mú òdì lórí Kórédé, every evil covenant concerning me, lórí ẹ̀yin tẹ́ ń wò mí. concerning everyone watching me. Lálẹ́ májẹ̀mú yẹn bàjẹ́. Now that covenant to be destroyed. Òòṣà mi ó bàjẹ́. Amen. Lórí májẹ̀mú omi yìí,
on this oceanic covenant. màá dúró ń bẹ̀, màá lọ padà parí iṣẹ́ kan lórí májẹ̀mú Iyemọja. I will stop there and I will continue on that Iyemọja covenant. ṣùgbọ́n ẹjẹ́ lọ sórí májẹ̀mú ẹranko. Let me go to the covenant of the òun náà animal. le díẹ̀ bí májẹ̀mú That omi. covenant is a bit soft, just like the gbogbo oceanic ẹ̀yin tẹ̀ ń wò covenant. mí To everyone watching me lálẹ́ yìí, tonight, gbogbo agbára tó so ọ́ pọ̀ mọ́ ẹranko òkùnkùn, every power that connects you together with the animal gbogbo of agbára yẹn máa darkness, dòkú. all those power will become sàmì dáadáa, ó dead. máa dòkú. Amen. gbogbo agbára tó so ọ́ pọ̀ mọ́ agbára Any òkùnkùn power that connects you with the, tàbí májẹ̀mú ẹranko, or every covenant of darkness, agbára tó fi animal, ṣẹ́ràn mi the power that sends me ní orúkọ Jésù, in Jesus' name, gbogbo agbára yẹn máa bàjẹ́ lálẹ́. and all those power will be destroyed ohùn mi ti tonight. lè há díẹ̀ nítorí àdúrà, My voice might be a bit ceased because of prayer, torí àwa ń gbàdúrà lọ bá a ṣe ń kó lórí because ìpàdé. we still continue. I continue prayer after the mo lè online gbàgbọ́ pé ẹ̀yin náà ń program. gbàdúrà nílé. And I believe you are also praying at home. àkókò tá a fi lè kún fún agbára Ọlọ́run This rèé. is the time for us to be filled with the Spirit of God. Animals covenant. Májẹ̀mú ẹranko. Number one, let me ask you a question. Ìbéèrè àkọ́kọ́. ẹ̀yin mélòó lẹ ń gbọ́ mi yìí How many of you are hearing me tẹ́ ẹ ti lálàárí ejò rí? that you once dreamed about a snake? ẹ̀yin mélòó lẹ ń gbọ́ mi yìí How many of you are hearing me? tẹ́ ẹ lálàárí kìnìún olóńgbò rí? You have seen a cat, a lion in your dream. ẹ̀yin mélòó lẹ ń gbọ́ mi How yìí many people are hearing me tí ẹ máa ń lálàárí ọ̀nì that you dream about crocodile? crocodile? ní ọjọ́ kan mò ń mínísítà, One day I was ministering olúwa ni ẹnìkan wà ń bí, and the Lord told me that someone ọ̀nì ni wọ́n ń is sìn here, nílé wọn. that they worship a crocodile in their family. ọ̀nì yẹn ó máa wà nú omi. That crocodile will be inside water, wọ́n gbọ́dọ̀ gbé ọmọ yẹn sínú ọ̀nì that they must drop tán bá that ti bí child ọmọ tuntun. once they give birth to a newborn baby. woman yìí jáde síta, And this woman comes out, bí woman ṣe jáde síta, and as she comes out, àánú rẹ̀ ṣe mí. I pity ó ní her. dádì, She ó ní said that ọ̀rọ̀ mi lẹ̀ ń sọ you are talking about me nínú fámìlì wa, in their family. ọ̀nì ni wọ́n ń sìn. They worship crocodile. woman yìí bẹ̀rẹ̀ sí sunkún. This woman began to ẹ cry. wá wo ohun tí agbára ẹranko sọ ayé ẹ̀dá. See what the power of animal turned tó out bá her kú life. díẹ̀ tó bá ti gbàdúrà tó gbóná, Once she prayed, á rí ọ̀nì she will lójú see ìran. a crocodile in her. ọ̀nì yìí ti gbé ògo ayé ẹ̀mí. This crocodile has swallowed her glory. bàbá mi ní sọ fún gbogbo ẹni tó ń wò My mí, father asked me to tell everyone watching me májẹ̀mú tó so ọ́ pẹ̀ pẹ̀lú ẹranko, that covenant that connects you májẹ̀mú with yẹn máa animals, bàjẹ́ lálẹ́ that yìí. covenant will be destroyed o tonight. ṣàmì ó máa bàjẹ́ lálẹ́ yìí. Amen. ẹ jẹ́ ń bá yín sọ eléyìí. Let me talk to you. ẹnì kejì mo mínísítà ńjọ́ kan, The second person I was ministering Mo ní ẹnìkan wà a níbí. Saturday, and I said someone is here. ejò ń bẹ nínú ara ẹ̀, There is snake in kò lè the ṣe person's kò jẹ́ wá ṣe bó body. ṣe rìn láyé yóò máa ń réjò. And no matter how the person work, he do things. ọ̀dọ̀ wa lọmọbìnrin yìí, And this lady was a youth. ọ̀dọ́bìnrin wa jáde, And this youth comes out, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bú sẹ́kún fún and I burst into un. ó ní tó máa fẹ́ tears. sùn lálẹ́ gangan She mi, said even when she wants to sleep òun á at rí night ejò yẹn, òun tonight, nìkan ló máa rí, she will see that snake. ẹlòmíì ò ní rí ejò. Nobody will be able to see the snake except májẹ̀mú her. ẹranko. It is the covenant of animal. kí ni túmọ̀ májẹ̀mú ẹranko yìí? What is the meaning of this covenant of ó animal? ní àwọn bàbá ńláńlá That is our tí forefather. wọ́n gbàgbọ́ nínú ẹranko kan pé ọlọ́run kékeré ní That they fáwọn. believe in one animal that is their small god. wọ́n wá gbé ẹranko yẹn, wọ́n gbé kalẹ̀ bí òrìṣà tí wọ́n ń bọ. And they put down that, they lay down that animal just like an wọ́n idol rí that they ẹranko worship. yẹn bí tí àwọn bá ti nílò, táwọn bá ti bèrè lọ́wọ́ They ẹranko see yóò that fún àwọn. animal that whatsoever they ask or demand from that animal that he will give to mo them. rántí ní ilé kan ní ọ̀nà òkè adúlá tá a bá I lọ sí gbé ńlá. remember one house at Okeadu. ní ọdún náà ó ti pẹ́ àwọn kékeré wọ́n ń sin ọ̀nì níbẹ̀. They are worshiping on the air. ọ̀nì yẹn nù kànga náà gbé sí. But that crocodile is ó ń inside gbé the láàrin àwọn ènìyàn. is living among the people. ọlọ́run òjé náà ní gbé ńlá, tábà ti dé gbé ọ̀hún ilẹ̀ náà ní gbé ńlá ní kò ọ̀tọ̀ tó ní ìtòjé. tábà ti gbé ńlá kan wà ìkan wà ní gbé ńlá kó tó di pé tábà ti di ìyànà NTA ìyànà NTA yẹn gbé ńlá by the left. ẹ wò mí, Look wọ́n ń at sin me. ọ̀nì níbẹ̀. They worship crocodiles there. àwọn ènìyàn kan gbà nínú ìgbàlá ilá iṣẹ́ mọ̀ pé ọmọ bóyá nìsín bóyá kò sọ níbẹ̀ mọ́,
ṣé àpò ọmọ tó bí nílé yẹn tó wà ní London tàbí tó wà ní Amẹ́ríkà You know ó lè their mọ̀mọ́ pé ran àwọn grandchildren ti might sin ọ̀nì rí. not know that their generation once worship crocodile. ní ìjìnlẹ̀ àti agbára Here gbogbo wa there is mystery and power. àwọn kan kì í ṣe ọ̀nì náà sí. Some people, they don't worship crocodile. ọmọ mi kan jọ gbàdúrà One of my daughter and then we prayed agbàdúrà ogun together. yẹn lé agbá gidi We gan. prayed, that battle was so tough, but we Ṣùgbọ́n prayed nígbà tó very máa well. sùn, But when she ó wá lò slept, ńlá pé orí ibi tí wọ́n kọ́ she ilé lé had a dream that where they ilé dádì built àwọn their father's house, ejò wá gùn bẹ́ẹ̀ tó gùn that gan-an. there is a long snake Ejò yìí there. tóbi kò sì kú. This snake Ó is tún so wá bí big and ọmọ the tó next pọ̀. snake did not die and Ejò also yìí ti has bí ọmọ tó children. pọ̀. This snake has given Kí birth ni to so many ìtumọ̀ ọ̀rọ̀ children. yìí? What is the meaning of this word? Májẹ̀mú ejò. The covenant of snake. Ẹ wò mí sà, májẹ̀mú ẹranko. Look at me, the covenant of Ó animal. lé gidi gan. It is very, very tall. Májẹ̀mú ẹranko a máa mú ni gbégbé ayé bí ẹranko. The covenant of animal can make one live the A lifestyle máa of gbàjọba animal. ògo ọjọ́ ọ̀làlẹ̀ lọ́wọ́ Can ènìyàn. take the kingdom of one's glory. A máa mú yàn wà láyé bí aláìsí. Can make someone to be living just like a dead Edu person. prata kumbrakata ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko tí a sìn ni A tí ẹlòmíì lot sìn of nínú ìran wọn animals that some people are worshiping in their ló ń ké generation lójoojúmọ́ wípé is crying every day that mò ń retí àwọn ọmọ tí ó wà bẹ̀ òun wò. that is expecting great grandchildren that will come and visit Ṣé nínú them. májẹ̀mú ẹranko yìí In this covenant of animal, àwọn èèyàn á máa sin àdán people do worship birds. wọn á máa sin ẹyẹ ìdì They worship an eagle. wọn á máa bẹ̀ wọ́n á máa tẹríba fún ẹyẹ. They bow for birds. Nínú májẹ̀mú ẹranko yìí In this animal àwọn èèyàn á covenant, máa tẹríba fún olóńgbò. some people do bow down for a cat. Ṣé rí lábẹ́ àwọn àjọba àwọn àjẹ́ Under the kingdom of the witches. àwọn àjẹ́ máa ń paradà di ẹranko The tí wọ́n ní. witches at times they disappear to Ṣùgbọ́n animals. ṣe rí àwọn ẹranko májẹ̀mú ẹranko yìí. But this animal Bóyá covenant, odidi èèyàn kan tó lágbára láyé àtijọ́ ló paradà di ẹranko. maybe it is one powerful person that later turned to Ní an ìlú kan animal. ní Abẹ́òkúta, In a village at Abeokuta, ejò wa máa ń jáde ní ọdọọdún àwa Yes, jáde àwọn ejò ńlá the àwa sí big wọn. snakes do come out once in a year. Ní to ìlú greet kan ní them. Ìjẹ̀bú, In a village at Ijebu, ejò yẹn ń kó tóbi báyìí tí wọ́n bá ti ó ní ihò báyìí tí wọ́n bá ti bí ọmọ wá ju ọmọ sínú ihò yẹn once they ejò yẹn á get ká mọ́ ọmọ birth, yẹn in their generation, they will throw the child into that hole. ejò yẹn á And dẹ̀ padà gbé ọmọ the yẹn síta. snake will roll on the Tí ọmọ yẹn bá baby jẹ́ ọmọ and push àlè, out the baby. If the baby is ó a máa wọnú bastard, inú ihò ejò yẹn kò it dẹ̀ will ní padà. enter into the hole of that snake and will never come back. Ìjìnlẹ̀ ń bẹ nínú ayé. There is mystery in the world. Àwọn kan ń sin ẹja. Some people are worshiping fish. Nínú ẹja yóò ti wà nínú odò. In that fish, the fish is Tí already wọ́n bá ti inside the bí river. ọmọ, Once they give birth, wọ́n á ju ọmọ sínú ihò they nínú odò. will throw the baby Ọmọ yẹn ò inside dẹ̀ the ní river, kú pẹ̀lú omi. and the baby will not die. Mo bá ní àṣẹ bí I wòlíì. decree as a prophet, Gbogbo májẹ̀mú kí májẹ̀mú every evil tó covenant darapọ̀ mọ́ ayé wa. that has connected with our Ètí a lives, bí ayé wa lé lórí. that the one that will Lórúkọ give Jésù kó birth bàjẹ́ ní alẹ́ into, such a yìí. covenant will be destroyed Ó tonight. ṣàmì rárá kó bàjẹ́ lálẹ́ yìí. Amen. In Jesus' name. Kó bàjẹ́ lálẹ́ Let yìí. that covenant be destroyed. Májẹ̀mú ẹranko a máa sọ̀yàn The dìdàkudà. animal covenant talk can turn someone into A something máa else. mú ni bí ọmọ tí ó mọ gbó bí ajá. Can make someone to give birth to a child that will be barking like a dog. Ọmọ májẹ̀mú yẹn á wọnú ìyá yẹn. That covenant will enter into the life of the mother. A máa mú ènìyàn bí ọmọ tí ó mọ gbó bí ajá. Can make someone to give birth to a child that will be barking like a Májẹ̀mú dog. ẹranko lé. The animal covenant is so Ẹ tough. wo àwọn ìlú kan. Look at some Wọ́n á villages. bí ọmọ míì. They will give birth. Wọ́n á ló ní ìrù nídìí. They will say the child Wọ́n á ní wọ́n has a tail. suppression ìrù ìdí ẹ̀. That they operate the tail. Holy Ghost fire burnt them. Iná ẹ̀mí mímọ́ kó máa jó wọn lù. Every covenant of animals. Gbogbo máa ń jẹ̀mú ẹranko. Holy Ghost fire burnt them. Iná ẹ̀mí mímọ́ máa jó wọn Holy lù. Ghost fire burnt them. Iná ẹ̀mí mímọ́ máa jó Holy wọn Ghost lù. fire burnt them. Iná ẹ̀mí mímọ́ máa Holy jó Ghost wọn fire lù. burnt them. Iná ẹ̀mí mímọ́ máa jó wọn lù. The evil covenant of animals. Máa ń jẹ̀mú ibi, máa ń jẹ̀mú ẹranko. It's a misery. Ó jẹ́ ìjìnlẹ̀. Ṣẹ́rí májẹ̀mú ẹranko yìí. This animal covenant A wá máa gàba lórí àwọn ọmọ tí a bá bí. will now be boasting on
wọ́n ní wọ́n bí ọmọ kan grandchildren. wọ́n ní kò etí rẹ̀ dàbí etí olóńgbò. They said they gave birth to one child and the child's ear àwọn looks míì like a àbí cat. ọmọ yẹn á dàbí ọmọ àwọn ẹ̀yà kan dàbí ẹranko lára ẹ̀. There are some people will give birth to a child and the child will look, some part of the child will ẹnìkan look ti like bí ọmọ animal. tó dàbí Someone has given birth to a child that looks like ọ̀bọ a monkey. ibẹ̀ ni àṣírí ìjìnlẹ̀ kan wà. That is where the mystery is lálẹ́ yìí tonight. bí ẹ̀jẹ̀ rẹ bá jáde nínú ẹ̀jẹ̀ àwọn ẹranko tó If ti your gbẹ ẹranko rí. blood comes out from the generation that ẹ̀mí was tó rán mi worship níṣẹ́ tí àṣírí tú animals, the Holy Spirit that sent me yóò ba ẹ̀jẹ̀ yẹn jẹ́ will lálẹ́. destroy that blood in your body. ẹ jẹ́ gbàdúrà lálẹ́ yìí. Let's pray it tonight. ṣé ní má jẹ̀mú ẹranko yìí. This animal covenant ó lè débi wípé a máa rán àwọn ọmọ tó bá wà lábẹ́ ẹ̀ létí. is so tough to the extent that we will be reminding the a máa fi grandchildren. àmì burúkú hàn wọ́n. We always show them some ẹ jọ evil sà níbi tí signs. mo dé dúró yìí. Please, sir, at this junction, I want you to call Holy Ghost fire. mo fẹ́ kí ẹ pe iná ẹ̀mí You will be mímọ́. crying every evil Ẹ covenant ó of máa animals kígbe gbogbo májẹ̀mú ẹranko appearing to me or appearing to my life. tó ń farahàn nínú ayé mi. Gbogbo májẹ̀mú ẹranko Every covenant of animal tó ń yọ sí mi tó ń that yọ is sí appearing ìgbé ayé to mi me, appearing to my tàbí life, tó ń fìyà jẹ mí all lábẹ́lẹ̀. that is tormenting me. Catch fire tonight. Ẹ gbiná ní àṣálẹ́ yìí. Catch fire tonight. Ẹ gbiná. Catch fire tonight. Ẹ gbiná. Shall we begin to pray? Àdúrà. Every evil covenant that is affecting me, catch fire tonight. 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 In the name of the Father, the Son, and the Holy Spirit. Catch fire tonight. Catch fire tonight. In the name of the Father, the Son, and the Holy Spirit. Catch fire. Catch fire tonight. In the name of the Father, the Son, and the Holy Spirit. In Jesus' mighty name we pray. Amen. How can you know that you are under the evil covenant of Báwo animals? ni ẹ ṣe lè mọ̀ wípé ẹ wà lábẹ́ májẹ̀mú ẹranko? Number one, Ohun àkọ́kọ́, ǹjẹ́ o ti sùn rí? have you once sleep Kó o wá jí kó o bá bí nǹkan bí blade lára ẹ. and you woke up and met something like blade? Bóyá wọ́n fi And nǹkan your kọ́ ẹ body- lára, o lè sùn lórí bẹ́ẹ̀dì tó fine. You might sleep on a very fine bed. Wọ́n á kàn fi nǹkan kọ́ ẹ lára, wọ́n á fi nǹkan kọ́ ẹ lára They báyìí. will just use something to scratch your Tó o bá body. jí wàá dàbí pé kíní ẹ kọ́ ẹ lára And tàbí once you nítan. wake up, you will see that mark on your lap. You need to be free from covenant of animals. Ẹ nílò láti gba ìtúsílẹ̀ lábẹ́ májẹ̀mú Under the ẹranko. covenant of animals, you need to be free. Lábẹ́ májẹ̀mú ẹranko nílò láti gba ìdáǹdè. Number two, Ohun kejì, ǹjẹ́ o sùn rí? have you once sleep? Kó o máa lálàrí ẹranko And elbow and you novel. do have dream about animals ní gbogbo Bó o ìgbà. bá rí ajá, If you did not see a dog, bá ajá ń lé ọ kiri. that dog is chasing you Wàá about. lálàrí olóńgbò. You will dream and see a Wàá cat. lálàrí ejò. You will dream about snake. O nílò kó o dáná lé wọn lórí You lálẹ́. need to consume them with fire Má tonight. wo tóhùn mi tó ti á díẹ̀ o. Don't look at my voice. O nílò kí ìwọ dáná lé wọn You lórí. need to consume them with fire. Ṣé ìwọ ti kíyèsí rí? Have you noticed? Bóyá nínú ìran rẹ, Maybe in your generation, o máa ń lálàárí bí ìgbà tí jẹun tàbí tó ń bẹ́ ṣeré. you do have a dream that maybe an animal is eating or playing with you. Wò mí, mo bá májẹ̀mú kan jẹ́ nínú ìdílé wa. I destroy one covenant in my family. Kí o tó bàjẹ́ lọ́dún náà, Before I destroy that covenant, ẹ̀mí mi fẹ́ bọ́ lórí àdúrà. I almost died in prayer. Ṣùgbọ́n tó gbọ́dọ̀ ń pe ìpàdé àdúrà yìí, But because God called this prayer májẹ̀mú program, yìí máa bàjẹ́. this covenant will be destroyed. Májẹ̀mú yìí máa bàjẹ́. This covenant will be O destroyed. ṣàmì májẹ̀mú yìí máa bàjẹ́. Amen. Wò mí, Look at me. ǹjẹ́ ìwọ ti ń Last. kó o máa rí jàǹká ọ̀ kó máa kọ́ ẹ And lórí? you see cobwebs Kó máa kọ́ ẹ lórí? attacking you. Àwọn jàǹká wọ̀ You see cobwebs kó máa kọ́ orí ẹ. covering your head, Kó máa eyes, kọ́ your ẹsẹ̀. head, your leg. Tó o bá ti ń kíyèsí, If you notice that, tó jẹ́ pé jàǹká ọ̀ sá máa ń kọ́ ẹ. that you always use your head to pound Láàárín cobwebs. ìjọba ẹranko májẹ̀mú burúkú If from the animal covenant ni wọ́n ti rán aláǹtakùn sí ẹ. that they are sending a spider corpus to Okùn you, rẹ̀ kò dàbí òwú. that
cobwebs does not look like èèyàn lè fọwọ́ já okùn aláǹtakùn you can use hands to lose that ṣùgbọ́n ó lè dènà ayé èèyàn fún ẹgbẹ̀rún ọdún. but it can delay one's life for years. bó ṣe tírín yẹn ló ní agbára. As tiny as that cobweb is so powerful. májẹ̀mú ẹranko ni. The covenant, it is the covenant of níbi tí a animal. dé dúró yìí At this junction, wàá pariwo bí iná. you will cry out like fire. Holy Ghost fire. Iná ẹ̀mí mímọ́. Every animal that they used to appear to me, Gbogbo ẹranko tí wọ́n ń lò láti yọ sí mi. physically or in the dream, Bóyá lójú oorun tàbí lójú ayé. cast fire láti rẹ̀. Ẹ̀gbiná ní àṣálẹ̀. Gbogbo ẹ̀yàn ẹranko tẹ́ ẹ mọ́ fara mi lójú oorun Every lójú àlá. animal that appears to me in my dream. Ẹ̀gbiná ní alẹ́ Be yìí. consumed with fire tonight. Gbogbo ẹ̀yàn ẹranko tẹ́ ẹ máa ń kọlà sí mi lójú oorun lójú àlá. Every animal that do give me sign Kí in má dream. jẹ́ ẹ̀mú yín bàjẹ́ lálẹ́ yìí. Let your covenant be destroyed Ẹgbẹ́ òsókè tonight. sọ́dí àdúrà Yeah. ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹranko kẹ́ranko tẹ́ ẹ máa ń kọlà sí mi. Tẹ́ ẹ kọlà sí ara mi. Gbogbo ẹ̀yin ẹranko kẹ́ranko tẹ́ ẹ máa ń kọlà sí ara. Ẹ máa gbẹ̀dọ̀ ẹ̀dá tẹ́ ẹ máa fara mi lójú oorun lójú àlá. Cast fire. Cast fire. Cast fire. Cast fire. I destroy that covenant by the blood of Jesus. By the blood of Jesus. Holy Ghost fire. I destroy that covenant. Holy Ghost fire. I destroy that covenant by the blood of Jesus. By the blood of Jesus. I destroy the covenant of animals over my life, over my family, by the blood of Jesus. That mommy prayed that prayer very well. By the blood of Jesus, I destroy the evil covenant of animals over my life in the name of Jesus. I destroy that covenant over my ministry in the name of Jesus. Every evil covenant of animals in my life, I destroy you. Every connectivity, gbogbo àsopọ̀ tó so mí pọ̀ máa jẹ̀mú ẹranko lórúkọ Jésù ẹ máa gbiná Jésù Olúwa wa. Ẹ̀yin mẹ́jọ tó wà tẹ́ ń wò mí. There are 9 people watching me. Gbogbo máa jẹ̀mú alátakùn. Every covenant of the cobwebs. Cobwebs. Màmá jẹ̀mú tó rán alátakùn sí mi. The covenant Má that sets jẹ̀mú òkùnkùn tó rán cobwebs. alátakùn sí ayé mi. Covenant of darkness that do set Ó yẹ máa cobwebs into gbiná my lálẹ́ life. yìí. Be consumed with fire Be tonight. consumed by fire. Ẹ̀gbiná. Gbogbo tó so mí pọ̀ mọ́ ẹranko. Everything that connects me Nínú with òkùnkùn. animal in the Ó yẹ darkness. máa gbiná. Be consumed. Àdúró. Prayer. Gbogbo àwọn ẹranko kẹ́ranko nínú òkùnkùn ẹ máa gbiná. Gbogbo tó so mí pọ̀ mọ́ ẹranko. Gbogbo máa jẹ̀mú ẹranko nínú ayé mi. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Holy Ghost fire consume them. Holy Ghost fire consume them. Anywhere animals are gathered. Holy Ghost fire consume them. Holy Ghost fire. Tonight is my night. Gbogbo ẹ̀yin ẹranko kẹ́ranko. Ẹ̀yin ẹ̀mí aláǹtakùn. Ẹ̀yin agbára cobwebs. Ẹ̀yin ẹ̀mí ayídènà ẹni. Ẹ̀yin ẹranko kẹ́ranko bẹ́ẹ̀ dènà. Lórúkọ Jésù ẹ máa gbiná. Lórúkọ Jésù ẹ máa gbiná. Cast fire in the name of Jesus. Every covenant of animals, I destroy you in the name of Jesus. Every evil attack of animals, I consume you in the name of Jesus. In Jesus' mighty name we pray. Are you praying? Jẹ́ ìgbàdúrà. Evil covenant of animals. Má jẹ̀mú ẹranko. Are you in your dream ever see yourself having sex with animals? Ǹjẹ́ ẹ ti rí ní ojú àlá yín kí ẹ máa bá I have ẹranko seen lò two, three pọ̀? people. They came two, 3 people. They came to me. Said, Mo rí "Daddy, àwọn ènìyàn I've mẹ́ta seen tí wọ́n myself wá sọ́dọ̀ mi having wípé àwọn ti rí sex ara wọn. with animals." Wọ́n bá ẹranko lò pọ̀. Àwọn tó ń bẹ lábẹ́ májẹ̀mú ẹranko. They are the people under the covenant of. Olúwa lẹ́yìn mẹ́ta kan ń wò mí lálẹ́ yìí. Those 3 people are watching me tonight. Your glory will come out for you. Ògo rẹ yóò jáde fún ọ. Today, Lónìí. animal will vomit your glory. Ògo rẹ jáde. Are you being monitored by the birds? Ǹjẹ́ à ń fi ẹyẹ ṣọ́ yín? There are some people when they sleep in their house, they will be hearing birds. Àwọn ẹlòmíràn tí wọ́n bá sùn nínú ilé wọn, wọ́n á tún máa gbóhùn ẹyẹ. Mo gbàdúrà ọjọ́ kan Olúwa fi hàn mí, mo rí màmá kan, màmá yẹn Olúwa ní gbogbo bàbá tí ń jáde àtọmọ ẹ̀ lẹ́yẹ máa monitor wọn kiri. I saw a mother that whenever they go out, both her and her daughter, they use birds to monitor them. Májẹ̀mú
òkùnkùn ìgbà míì tó bá ń gbọ́ tó ẹ̀rọ gbogbo ìgbà ló máa ń gbúrò ẹyẹ yẹn á máa mọ́nítọ̀ ẹ̀ You do tàbí tó hear bá the sound sùn of bells or when you sleep. wà á máa rí bí ẹranko kan rìn lórí You will òrùlé see ẹ̀. that one animal is walking on your roof. arábìnrin kan ní ìlú London A lady at London, ó máa ń sàpè mí á ní òun máa rí kinní the kan woman do call. ẹranko yẹn ẹ máa wá sí ẹnu ọ̀nà àwọn every That time the animal do Ayé their àgbẹ̀sẹ̀ náà náà doorsteps and ẹnu ọ̀nà tí wọ́n nìkan o it's only their ẹranko ìyá doorstep. sì wà And this animal will ẹranko come. burúkú dẹ̀ ni And it's an evil animal. nígbà tí mo máa pray When I pray, olúwa ni wọ́n fi ẹranko ìmọ́nítọ̀ rẹ̀ the Lord told me that they use that animal to má monitor jẹ̀mú her. ẹranko a máa mọ́nítọ̀ ayé nìyẹn. An animal's covenant can monitor one's life. ǹjẹ́ o máa ń ṣàìsàn ní gbogbo ìgbà Do you fall sick all the time? má jẹ̀mú ẹranko ni. It is the animal's covenant. ǹjẹ́ ìwọ kàn tiẹ̀ wá ní abólọ́mọ tó ní abólẹ́nìkan tó ní wárápá. Or you have someone that have epilepsy. Anybody that has epilepsy is under the influence and the control of animals Ẹni covenant. tó bá ti ní wárápá ó wà lábẹ́ májẹ̀mú ẹranko. Is your business being attacked by the flies? Ǹjẹ́ àwọn eṣinṣin wọ́n máa ń kun ọjà rẹ? nígbà tí mo dé orílẹ̀ màmá kan When I go to orílẹ̀ mo Èkúmà mínísítà lọ olúwa ní màmá yìí pé gbogbo ṣọ́ọ̀pù ẹ̀ ní eṣinṣin ń kùn. and I was ministering and the Lord told me that flies eṣinṣin àwọn àjẹ́dẹ̀ ni. That's one shop. ẹ wò mí Look at àwọn tó me. bá wà lábẹ́ májẹ̀mú òkùnkùn ẹranko Anyone yìí under this animal covenant, eṣinṣin lè kùn ṣọ́ọ̀pù wọn. flies might enter into their shop. ẹlòmíì èsì kọ́ ló máa kú ṣọ́ọ̀pù ẹ̀ ó ń gán fúnra rẹ̀. Some people it eṣinṣin might lè máa not be ó lè flies. máa kún òun gán fúnra ẹ̀. It might be even the owner of the ó shop. lè wọnú ilé rẹ̀ kó kàn rí The eṣinṣin. person might just enter into their home and you will see flies. àwọn tó wà lábẹ́ májẹ̀mú yẹn lòmíì akẹ́wọ̀nú ilé á dẹ̀ rí ẹranko. Some people they will enter into their ó lè home. máa rí àwọn ẹranko kan lára ògiri every They time. might be seeing some animals. aláǹgbá on the ńlá wall. lè mọ wọnú ilé ẹ̀ kó máa jáde. A big lizard can be entering Wọ́n á their máa house and monitor going rẹ̀. out. They will be monitoring them. This evil covenant has power. Májẹ̀mú ẹranko yìí ní agbára. ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Do you know a that? máa mú kí ẹlòmíì máa ní shortage of blood. It will make some people have shortage of blood. If you are facing shortage of blood, Tí o bá ń dojú kọ ohun tó ń pè ní shortage break of the blood, evil covenant. ẹ bà gbogbo májẹ̀mú torí àwọn ẹranko jẹ́. máa ń ṣọ́ọ̀kì blood èèyàn ni. Because animal sucks one's wọ́n máa ń blood. ṣọ́ọ̀kì blood ni. They do suck wọ́n máa ń mu blood. ẹ̀jẹ̀ ni. They suck blood. ẹ wo mi sàmà Look at me, sir. bóyá nínú ilé àbí nínú ìgbéyàwó ẹ̀. Maybe in your home or in your marriage. ó kò sá máa ń ní àwọn ìdojúkọ kan tí ò yé ẹ. There's some challenges that you don't nínú ìjọba understand. májẹ̀mú ẹranko ló ti wá. It comes from the animal's covenant. tó wá rí ní àṣálẹ̀ yìí Tonight, á bà májẹ̀mú yìí jẹ́. we are going to destroy that covenant. I want us to go and pray. Wọ́n fẹ́ kí a lọ gbàdúrà. wòmí àdúrà wù mí gbà. Look at me, I want to pray. èṣù ń fi ojú àwọn èèyàn rí. The devil is tormenting people. ẹlòmíì gbàgbọ́ Some people believe, ṣùgbọ́n májẹ̀mú òjò lọ. but covenant did not permit them to go. wòmí wàá máa gbogbo ara ẹ ló máa fi Look gbàdúrà. at me, you're going to pray with all your strength. májẹ̀mú ẹranko Every covenant of tó animals gba ohun rere sọnù lọ́wọ́ that mi. has taken away good things from me. Catch fire tonight. Ẹ̀dínà ní àṣálẹ̀ Can I yìí. tell you something? As we are praying, the Lord is doing Bí it. a ti ṣe ń gbàdúrà ní Ọlọ́run So ṣe. as you are watching me pray with faith, Bí a ti ṣe ń bò mí ẹ gbàdúrà pẹ̀lú every ìgbàgbọ́. evil covenant of animals Gbogbo májẹ̀mú ẹranko. over John Korede Omaderomo and my children and my Lórí wife, èmi ọlọ́gbọ́lọ́lé ọmọ Àjàyí àti ayé Catch fire. Ẹ̀dínà. catch fire, Ẹ̀dínà. catch fire, Ẹ̀dínà. catch fire. Ẹ̀dínà. Shall we begin to pray? Àdúrà. Evil covenant of animals catch fire in my life. Ẹ̀gbìnà, ẹ̀gbìnà, ẹ̀gbìnà. Wọ́n ní àwọn míì wọ́n ní wọn kì í jẹ ejò. Wọ́n ní wọn gbọ́dọ̀ jẹ àwọn ẹranko kan nítorí pé májẹ̀mú ẹranko ń bẹ lórí wọn. Olúwa mo bà májẹ̀mú yẹn jẹ́ lónìí. Gbogbo májẹ̀mú ẹranko tó so mí pọ̀ mọ́ òkùnkùn. Ó yẹ máa gbiná. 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 Májẹ̀mú ẹranko lórí mi ní orúkọ Jésù. Merakatunda reprosotongra. Mekatankroba kantoli kredosum brada. Májẹ̀mú tó so mí pọ̀ mọ́ ẹranko lórúkọ Jésù ẹ bàjẹ́. Lórúkọ Jésù ẹ bàjẹ́. Lórúkọ Jésù ẹ bàjẹ́. In the name of the Father, the Son, and the Holy Spirit. Ẹ máa gbiná. Cast fire. Cast fire. Cast fire. Cast fire. In Jesus' mighty name we pray. Amen. There are some people, they are not a human being. Àwọn ẹlòmíràn wà tó jẹ́ pé wọn ò fi ń ṣe ènìyàn. Ẹranko lẹ́lòmíì. Some are animals. Mo sọ̀tàn kan fẹ́ lánàá. I told you a story yesterday. Jẹ́ tún sọ̀kan. Let me see another one. Tànú yẹn ni ẹni tí ọkùnrin bàbá tó lọ gbàdúrà dé tó dé. That yesterday
Gideon was the one that went to tó pray jí lóru tó wo orí bẹ́ẹ̀dì ẹ̀ and woke up in the midnight tí looked ìyàwó on rẹ̀ her ti bed, di àgbọ̀nrín. and her wife turned to a bear. Ó di àgbọ̀nrín. She turned to a bear. Ìgbà tó máa wà yíká ìyàwó And yọ when padà she sí ó padà dà looked padà. around, the woman Gbogbo ọmọ tí mo bí fún ẹ náà àgbọ̀nrín that ni all the wọ́n. child Ni wọ́n. he gave birth to you, they are also Ẹnìkan bears. náà ló tún aṣọ ilé fún And mi. it was someone that told me this. Ẹni tí ọ̀rọ̀ yìí dé bá. The person that asked that Ó sùn problem lóru ó dẹ̀ jí. slept in the midnight Ó and wo orí woke bẹ́ẹ̀dì up, orí ìyàwó ẹ̀. look on the bed, she Ìgbà saw tó máa her wo wife. gíláàsì. When he looked at Ó the kọjá glass, ládàá tó máa wo gíláàsì. when he looked at the glass, Ejò lórí lórí bẹ́ẹ̀dì. he was seeing a snake on the bed. Ó wo orí bẹ́ẹ̀dì padà. He looked at the bed Ó rí again. ìyàwó ẹ̀. He saw Ó wo his glass. wife, he looked inside the Ó rí glass, ejò. was seeing a snake, Ó bá fẹ́ sá jáde. and he wants to run Láago out. méjì òru tó fẹ́ tọ̀. 2 a.m. in the midnight. Ìyàwó bá ní bàbá mi fẹ́ dárúkọ tó nípa àwẹ̀ lórí yíyà. Ìyàwó yẹn bá I don't kúrúkọ want ẹ̀. to mention, and the wife mentioned his Níbo lẹ̀ ń husband lọ? name. Where are you going? Rí mi rí ni. Have you not seen me Ó before? mọ̀ pé ọmọ ejò lòun ni. That don't you know that she's a snake? Mo wá rántí And I remember. ọ̀rọ̀ ẹni ẹmu rántí pé gbà mí ta bá ń pèrè àwa pásítọ̀. That was makes me to remember dẹ̀ lè ṣẹlẹ̀ that sí wọn náà sometimes rí. when we are praying as a man A of máa rí God, àwọn a máa lálàá nípa ara àwọn ejò kan láyìíká wa tá à ń you pa. might be having Tá à a ń dream pa that ejò they yẹn. do see snake in their surroundings and Májẹ̀mú you kill burúkú them. làwọn májẹ̀mú It is ejò. an evil covenant. Wàá ké bí iná. You will cry out like Gbogbo ẹranko fire. kẹ́ranko Every evil tó animal yí ayé mi ká. that surround my life. Every animal that surrounded me. Gbogbo ẹranko kẹ́ranko tó yí mi ká. Cast fire tonight. Ẹ gbiná ní Please àṣálẹ́. don't have mercy on them. Oh. Ẹ má ṣàánú wọn. You can never be they will not allow you to succeed. Wọn ò lè gbà kí ẹ ṣe rere. Gbogbo ẹranko tó yí Kóredé Adéròmú ká. Every animal that surround my Tí mi life ò mọ̀. that I don't Èèyàn bí ẹranko bí èèyàn. People like animals like Lálẹ́ human yẹn beings, gbiná. life be consumed with Ẹ máa fire. gbiná. Be consumed. Ẹ máa gbiná. Be consumed. Àwọn ẹranko kẹ́ranko tó yí Any Kóredé evil ká o. animal that surround me. Àdúró. Prayer. Gbogbo ẹranko kẹ́ranko tó yí mi ká. Ẹ gbiná. Ẹ gbiná. Ẹ gbiná. Ẹ gbiná. Àwọn ẹranko kẹ́ranko tó yí ayé John Kóredé Adéròmú ká. Ẹ máa gbiná lálẹ́ yìí. Gbogbo ẹranko kẹ́ranko. Every animal that surrounded me begin to destroy it. Any animal that surround my lives begin to destroy. Cast fire. Cast fire. Ọ̀rọ̀ yìí yóò kò ká ọmọbìnrin yẹn lára. Gbogbo ẹ̀yin ẹranko kẹ́ranko tó yí ayé mi ká. Ó yẹ máa gbiná. Ẹ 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 máa gbiná. Jésù Olúwa wa. Amen. Ẹ mọ̀ pé ìjọba ẹranko Don't you know the kingdom of animals? cancer inú ìjọba ẹranko cancer ti wá. Cancer comes from the kingdom of animals. Inú ìjọba ẹranko From the kingdom of animals, ni cancer ti wá. that is where cancer comes from. Gbogbo ìyẹn gbàdúrà yẹn. Everyone pray that prayer. Ipa ẹranko nínú ayé Kóredé. Every impact of animals in my life. Ipa májẹ̀mú òkùnkùn ẹranko. Impact of the kingdom of animals in my life. Gbogbo májẹ̀mú òkùnkùn ẹranko. Every covenant of the kingdom of Èyí tí mo animals. máa tẹ tí mi ò mọ̀. The one I know and the one I Ó yẹ don't gbiná know. lálẹ́ yìí. Be consumed with Ẹ fire gbàdúrà. tonight. Ní orúkọ Jésù. Ipa májẹ̀mú òkùnkùn ẹranko ẹ máa gbiná. Consumed by fire. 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 Ipa májẹ̀mú ẹranko lórí Kóredé. Ó yẹ máa gbiná. Be consumed by fire. Holy Ghost fire consume them. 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 In Jesus' mighty name we pray. Amen. Every animal that is monitoring me. Gbogbo ẹranko tó monitor ayé mi. Ẹ gbàdúrà yẹn o. Pray that prayer. Ẹ̀yin tẹ́ ní àdúrà yẹn they are Those 12. of you that hold that prayer, you want to Ẹ̀yin méjìlá lẹ ní àdúrà yìí o. Those people, you want this prayer. Gbogbo ẹranko tó monitor mi. Every animal monitoring me. Wàá sùn ìwọ náà ni wàá lálàá. You will sleep and Wàá have tún a jí wàá tún rí ẹranko kan lára You ògiri. also wake up and see one animal on the wall. Wọ́n á kọlà sí ẹ lọ́wọ́, wọ́n á kọlà sí ẹ lára. Give you mark. Ìwọ náà ni jàǹkáwọ̀, ìwọ nìkan náà ni jàǹkáwọ̀ ń It's kọjú ẹ̀. only you that you do use your head to pack. Gbogbo ẹranko tá a fi ń monitor Every Kóredé. animal they are using to
monitor my gbogbo life. ẹranko òkùnkùn tá a fi mọ́nítọ̀ mi Every animal of darkness used to monitor ó my yá life. tẹ ìgbiná lálẹ́ Be yìí. consumed with fire tonight. Cast fire Ẹ̀gbìnà. this night Láṣálẹ̀. in the name of the Father. Shall we begin to pray? Àdúrà. Gbogbo ẹranko òkùnkùn tá a fi mọ́nítọ̀ Kóredé ó yá ìgbiná. Ẹ̀yin ẹranko òkùnkùn tá a fi mọ́nítọ̀ ayé mi ẹ̀gbiná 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 gbogbo ẹranko kẹranko òkùnkùn tá a fi mọ́nítọ̀ ayé mi ẹ̀gbiná lónìí ẹ̀gbiná lónìí ẹ̀gbiná lónìí ní orúkọ Jésù. Ẹranko òkùnkùn that the devil is using to monitor my life consumed by fire, consumed by fire. In Jesus' mighty name we pray. Amen. The another covenant I will tell you is house covenant. Májẹ̀mú mìíràn tí màá sọ fún wa ni májẹ̀mú ilé. Àwọn tó ń gbénu ilé tó jẹ́ pé májẹ̀mú inú ilé ti ní májẹ̀mú òkùnkùn. Those living in the one's house and that house has to do with the Bí inú ilé tó covenant ti of sọ darkness. àsọ̀rọ̀ mọ́. Like covenant house that they Tàbí inú ilé tẹ́ ti gbé rí tó jẹ́ pé òkùnkùn wà nú ẹ̀. or the house that you once live and you notice there is darkness there. Níbi téèyàn gbórí ara ẹ̀ sí tó gbórílé tó sùn nínú ẹ̀. Here you lay your heads on and you sleep. Ṣùgbọ́n òkùnkùn wà nínú ilé yẹn. A lọ sínú ilé kan. You went to one house. Ilé yẹn téèyàn bá ti sùn bẹ́ẹ̀. That house once you sleep Àlákàlà léyìn máa ń lá. you will be having a bad Ó túmọ̀ sí pé májẹ̀mú òkùnkùn wà nínú ilé yẹn. It means the covenant of darkness is inside that Ilé yẹn house. téèyàn bá wọ ọbẹ̀ téèyàn bá sùn That bẹ́ẹ̀. house, if you enter there and sleep, Èèyàn ó máa ṣàìsàn nínú ilé you yẹn. will be falling sick in that Ó house. túmọ̀ sí pé májẹ̀mú òkùnkùn wà nínú ilé It yẹn. means the covenant of darkness is inside that Ilé tó bá house. téèyàn bá ti ní májẹ̀mú òkùnkùn pẹ̀lú inú ilé kan. If you have covenants with any house, Bóyá ilé tó ti rìnyàn mọ́lẹ̀ ń bẹ̀rẹ̀ wọ́n ti dẹ̀ maybe rúbọ the rí. house where they've used human being as Àbí a pé wọ́n ti sacrifice, tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ bí àbí wọ́n ti tẹ̀jẹ̀ òrìṣà sílẹ̀. they've split one blood. Àbí àwọn babaláwo ti gbé òògùn wọn nínú ilé yẹn. Or the herbalist brought in charm. Bẹ́ẹ̀ bá jáde nínú ilé yẹn. Into that house, if you come out from such a Èèyàn ó house, lọ wọ́n lè mọ́jọ mú nǹkan padà wá. you might go and they will not allow you to bring it back anything. Nínú ilé tí à ń sọ̀rọ̀ nípa In èyí. this house we are talking about, Ẹlòmíì máa ń gbénu ilé yẹn tí ó dẹ̀ yá láìní. some people do live in that house and they will laugh. Ẹlòmíì àgbénu ilé yẹn gbogbo ògo tó kó ọbẹ̀ á dẹ̀ pòórá. Some will live there Ó and wà all káàkiri the àgbáyé, glory, ó wà ní London, irú ilé yẹn wà ní US, ó wà káàkiri. Àwọn ilé tó ní májẹ̀mú òkùnkùn. Those are houses that has covenant. Bẹ́ẹ̀ lómi bá sùn bí àlákàlà ni. If some people sleep there, Ìpọ́njú máa mú ẹlòmíì débi tó le. tribulation will catch some people to the Mo fẹ́ rọ́ọ̀ṣì ọ̀rọ̀ ilé májẹ̀mú I òkùnkùn want yẹn to ni. rush this house covenant. Ẹlòmíì tó bá ti wọ́n ilé yẹn ní gbogbo nǹkan rẹ̀ ni ó máa Some bàjẹ́. people, if they enter into that house, that is when their things will be destroyed. Àkọ́tà lómi bá wọ́n ilé yẹn ní gbogbo nǹkan rẹ̀ ni ó máa ní gbogbo tó bá ti ní pátá la yóò máa àtàkì ẹ̀. At times, once they enter into that house, Ìgbà yẹn ló ní ó mọ̀ já. that they will be attacking you. Ìgbà yẹn ni wọ́n mọ̀ ní àwọn òrìrìn burúkú kan máa rìn mọ́lẹ̀. That is where some people will be pressing you down. Ìgbà yẹn ni ó dẹni tó ń tọrọ jẹ. That is when you become a beggar. Ẹja gbàdúrà kan tó kù. Let's pray the last prayer point. Gbogbo májẹ̀mú òkùnkùn ilé tí mo gbé rí. Every covenant of the house that I once lived. Gbogbo májẹ̀mú òkùnkùn ilé tí mo ti gbé Every rí. covenant of the house that I once Tó ti fi lived. ogun sáyé mi. That has put battle into my Májẹ̀mú yẹn life. bàjẹ́. Ṣé tí májẹ̀mú bá ti bàjẹ́? Once the covenant is Tí destroyed, májẹ̀mú bá ti bàjẹ́, once covenant is kò destroyed, sí ogun mọ́. there is no battle Gbogbo again. májẹ̀mú òkùnkùn ilé tí mo gbé rí. Every covenant of darkness of the Tó ń house fa where ogun I sínú once ayé lived, mi. that bring battle into my By life. fire, by thunder, Pẹ̀lú iná àti àrá. be destroyed. Ẹ parun. Be destroyed. Ẹ parun. Be destroyed. Ẹ parun. Be destroyed. Ẹ parun. Shall we begin to pray? Àdúrà. Gbogbo májẹ̀mú ilé tí mo gbé rí. By fire, by thunder, be destroyed. Every evil covenant of the house that I've left before. Gbogbo májẹ̀mú ilé. Bóyá ilé tó ń gbé lọ́wọ́ gan. Tó mú àlákàlà wá. Tó mú àwọn ìrankíran wá. Every darkness, evil covenant of evil house. Gbogbo ilé tí mo tó ti gba eré lẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó ti abáyọ tó fi ń lálàárí rẹ nínú ilé tó ti gbé rí. Gbogbo májẹ̀mú òkùnkùn ilé tí mo ti gbé rí. Tó ti ń yọ mí lẹ́nu kó máa bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Blood of Jesus destroy them. Holy Ghost fire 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 destroy them. In the name of Father. In Jesus' mighty name we pray. Amen. Pray that one prayer before I pray for people that they are sick. Ẹ gbàdúrà yìí kí a tó gbàdúrà fún àwọn tó ń ṣàìsàn. Evil covenants Májẹ̀mú ibi that of the house that have
that I've rented before. Tó ti pàṣẹ ilé tí mo ti gbé rí. Ó lè jẹ́ ilé tí bàbá ẹ̀ gan ti tó It kọ́. might even be your own father's Gbogbo house. májẹ̀mú ilé òkùnkùn tí mo ti gbé Every rí. covenant of the house of Tó ti darkness gba eré lẹ̀ lọ́wọ́ mi. that has collected my Mo good. gba èrè mi lálẹ́ yìí. I receive back my goodness. Mo gba àbùkù mi lálẹ́ yìí. I receive back my Mo blessing. gbòǹgò mi lálẹ́ I yìí. receive Mo back gba my yánu mi glory. lálẹ́ yìí o. Receive back my miracle. Gbogbo ìrètí májẹ̀mú òkùnkùn ilé ti gbà lé lọ́wọ́ mi. Every good things that the Mo covenant gbà of padà lálẹ́ yìí. house has taken Kí away iná from Ọlọ́run me, kó I dáná receive sun it májẹ̀mú back. òkùnkùn yẹn. Let the fire of God Àdúrà. prayer. Mo dáná sun. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Mo dáná sun. Mo dáná sun. Gbogbo májẹ̀mú òkùnkùn ilé tí mo ti gbé rí. Consumed by fire. Consumed by fire. Bóyá tí mo ń gbé lọ́wọ́. Gbogbo májẹ̀mú òkùnkùn ilé tí mo ti gbé rí. Tàbí èyí tí mo ń gbé lọ́wọ́. Consumed by fire in the name of Jesus. Tàbí májẹ̀mú orí ilẹ̀ tí mo ti kọ́ lélẹ̀. Consumed by fire in the name of Jesus. Thank you, Jehovah. In Jesus' mighty name we pray. Amen. Raise your bottle water if you have amen. Ẹnu ìgò mi sókè tí ẹ bá ní àìsàn nínú Ẹni tẹ́ bá àgbára sick, yín. ẹni tẹ́ ní àìsàn kan Those tẹ́ fẹ́ of kó. you with one amen that you are Mo gbé sick, omi sókè. I lift up this water. Ná omi ẹ sókè. Lift up your water. Ó ń bẹ láyé. He is alive. Ọlọ́run tí mò ń sìn. The God I'm serving, Tí mo gbẹ́kẹ̀ mi lé. that I rely on, Kì í ṣọlọ́run òkú o. is not a dead God. Ó ń bẹ láyé. He is alive. Mo gbé omi sókè. I lift up this Gbogbo water ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn. to every one of you that Agbára is ẹ̀jẹ̀ sick. Jésù kó wọnú omi The lọ. blood of Jesus will enter into Agbára that ẹ̀jẹ̀ Jésù kó water. wọnú omi lọ. The blood of Jesus will enter into Gbogbo that àìsàn water. náà ayé ẹ̀ kó pòórá. Every sickness in your life Di ẹni ìwòsàn láti òní lọ. be healed as from Ní orúkọ tí today. bàbá. In the name of Bí àwọn èèyàn bá ń pè Father, mí tán ní ẹ̀rí, wọ́n náà di ẹni ìwòsàn. You are free from sickness. Amen. In Jesus' mighty name we pray. Amen. Holy Spirit asked me to sing a song, Ẹ̀rí mọ́ sọ fún mi kí n kọ orin kan. and I want everybody to sing that song. Mo wá fẹ́ kí gbogbo ènìyàn kí ó kọ orin náà. Then I will say the grace after this song. Màá wá ṣe orin ọ̀fẹ́ lẹ́yìn orin yìí. As you are joining us, Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. I believe you have shared it. Mo ní ìgbàgbọ́ pé ti bá mi pín in. Help me share it. God bless you. Ẹ bá mi fi Ọlọ́run yóò bùkún yín. Let's begin to watch it. Ẹ jẹ́ kí a máa wò ó. This is the song that God laid in my heart that everybody should sing. Èyí ni orin tí Ọlọ́run fi sí mi lọ́kàn fún gbogbo ènìyàn láti kọ. And if you are singing, as you are singing it, Bí ẹ ti ṣe ń kọ, you will see a kind of touch of Holy Spirit. ẹ ó máa ní ìfọwọ́kàn ẹ̀mí mímọ́. The touch of Holy Spirit will touch you. Ẹ̀mí mímọ́ yóò máa fọwọ́kàn yín. Blessed assurance. Jesus is mine. Are you ready? Ǹjẹ́ ẹ ṣe tán? Then we say the grace after it. À ń ṣe orin ọ̀fẹ́ lẹ́yìn rẹ̀. Blessed assurance. Jesus is mine. Are we ready? Ǹjẹ́ ẹ ṣe tán? Let's go. Blessed assurance. Jesus is mine. Oh, what a thirsty love, glory divine. Hear of salvation, purchase of God, born of His Spirit, washes His blood. This is my story. This is my story. Yeah, this is my song. Praise thy Savior all the day long. This is my story. This is my story. Yeah, this is my song. Ah, praise is my Savior all the day long. Number 2, perfect submission.
perfect delight, visions of rapture, now burst on my side. Angels ascending, bring from above here, echoes of mercy, whispers of love. This is my story. This is my story. This is my song. Yeah. Praising my Savior all the day long. This is my story. This is my story. Yeah, this is my song. Praising my Savior all the day long. Perfect submission. Perfect submission. All is at rest. All is at rest. I in my Savior am happy. I in my Savior. I'm happy and blessed. I'm happy and blessed. Watching and waiting. Watching and waiting. Looking above. Looking above. Filled with His goodness. Filled with His goodness. Lost in His love. This is my story. This is my story. Yeah, This is my song. Praising my Savior all the day long. This is my Savior. This is my story. This is my story. This is my story. Yeah. This is my song. Praising my Savior all the day long. Amen. Somebody said we should not pray for other items. We did not pray for other items. Ẹgbọ́n mi gbogbo ẹ̀yin ènìyàn. Listen to me, everyone. A ti parí àdúrà lórí other items lánàá. We've had prayer on other items yesterday. But ẹ̀yin tí ẹ gbà ń bí lánàá. But for those of you that you were not Gbogbo online tẹ́ gbé yesterday, sókè yẹn kí Ọlọ́run kó yà sí everything mọ́. you lift up, Omi God rẹ, will passport sanctify yẹ. it. Your passport, your Kọ́lọ́run water, kó yà sí the mímọ́. Lord will sanctify it. Kọ́lọ́run kó dáwọ́lé. The Lord will lay His hand on Picture rẹ it. yẹn kọ́lọ́run kó Your fi fún ẹ ní picture, ọkọ. God will use it to give you a good Shall be husband. well with you. Yóò dára fún yín. Wàá gba lẹ́tà iṣẹ́ You will gidi. receive your appointment Wàá dẹ̀ letter ṣe rere. and you prosper. Glory be to the God in the highest. So let me In Jesus' mighty name we pray. Amen. Continue to share it. Miss tomorrow. Ẹ máa pín ọ̀tún pàdé lọ́la. We are going to close this program for breaking evil's covenant A ó on parí ìpàdé Friday. fífọ́ gbogbo májẹ̀mú òkùnkùn ní ọjọ́ Friday. Friday. Ní ọjọ́ Friday. Thanks to people that they are sending credit and the data to Gbogbo us. àwọn tí wọ́n fi kírẹ́dìtì àti dátà ṣọwọ́ sí mi. God bless you. Ọlọ́run yóò bùkún yín. You will not lack. Ẹ ò ní ṣaláìní. Thank you. I appreciate it. Ẹ ṣé gan ni mo mọ rírì On rẹ̀. Friday, we will finish this Ní program. ọjọ́ Friday, a ó parí ìpàdé yìí. Then we will start another crusade, A ó bẹ̀rẹ̀ ìsọjí mìíràn which lies on the divine favor. tí ó dá lórí ojú rere. Then immediately there is no anytime tí o bá ti lockdown níta mọ́. And after the lockdown, A máa reschedule program wa pẹ̀lú we program mi. reschedule our program with my program. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé a fa àwọn kan sọ̀sán àbí àárọ̀ àbí alẹ́.
some in the morning, afternoon, and so night. kí ẹ̀yin tí ẹ wà lórí net kẹ́ ẹ lè máa Just for connect those mọ́ of wa. you online to be able to But ní connect ọ̀sẹ̀ with tí ń me. bọ̀ láti Monday, For next week as from a máa ní Monday, 7 days divine favour, there will be 7 days for divine favor. and then a tún máa sinmi díẹ̀. And we are going to rest. Shall be well with you. Yóò dára fún yín. God bless you. Ọlọ́run yóò bùkún yín. Thank you for Ẹ joining. ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. If you are just joining Tí ẹ bá us, ṣe ń darapọ̀ mọ́ wa. make sure you go and watch from the Ẹ rí beginning. dájú pé ẹ lọ wo àwọn èsì àti Love you all. A fẹ́ràn yín. Thank you Ẹ ṣé for being part of us. tí ẹ jẹ́ ara wa. Shall be well with you. Ọlọ́run yóò bùkún yín. Share this message with people. Ẹ pín ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn Shall be, ènìyàn. the Lord will bless you. Amen. Thank you. Ẹ ṣé. Thank you. Thank you.